Àbọ̀rú àbọ̀yè o. Ifá la dá sọ́lẹ̀ lójú ọpọ́n. Pẹ̀ntà dá Ifá fún ìrosùn lọ́wọ́ ọ̀tún, ìwòrì ní ọwọ́ òsì. Ta pè papọ̀ tó jẹ́ ìrosùn ìwòrì. Ta tún pè ní ìrosùn àwòyè. Ifá orí mi rè. Ifá péré fẹ́ntà dá Ifá yìí fún. Ifá ní ẹni tá a dá Ifá yìí fún. Ifá ní kẹ́ni yìí kó rúbọ dáadáa. Ifá ní kó rú ẹbọ dáadáa. Ifá wá sọ pé ẹni tá a dá Ifá yìí fún pé eléyìí ó ń kó òórùn bá Ifá. Kò tọ́jú Ifá rẹ̀ dáadáa. Èyí ló sì mú kí ẹni tí a dá Ifá yìí fún kó máa kojú àwọn ìṣòro kọ̀ọ̀kan. Ifá lélẹ́yìí ń dáwọ́lé oríṣiríṣi nǹkan kò láṣeyọrí. Ogun jà á. Eléyìí ò láṣeyọrí, kò lérè, gbogbo ohun tí ó bá ń ṣe kì í jèrè níbẹ̀, ọkàn rẹ̀ ò sì balẹ̀. Ifá ní pé kéléyìí ò rúbọ, kó bọ orí rẹ̀, kó bọ Ifá. Ifá ní eléyìí wọ́n bá ṣe iṣẹ́ Ifá ń bẹ̀. Wọ́n wéwé Ifá, wọ́n fi ṣe iṣẹ́ Ifá fún, wọ́n fi ṣe ọṣẹ fún. Yóò wá lọ wẹ ọṣẹ náà, wọ́n gbẹ́ kòtò, wọ́n ṣe ọṣẹ náà, ogún ọṣẹ ní 10. Wọ́n wá kẹ̀ǹkẹ̀ǹ ìbílẹ̀ 10. Yóò wá lọ wẹ̀. Tó bá ti wẹ̀, ọṣẹ kẹ̀ǹkẹ̀ǹ kọ̀ọ̀kan tí fi ń wẹ̀ wọ́n mọ jù sí kòtò tí wọ́n ti gbẹ́ wọn títí tí ó fi wẹ̀ 10 tán. Tó bá wẹ̀ tán yóò bọrí rẹ̀ pẹ̀lú ewúrẹ́. Tó bá bọrí rẹ̀ tán yóò fi ewúrẹ́ bọ Ifá ń bẹ̀. Ifá ní òun ó bá ṣe gbogbo ogun tí ń jà á. Ó lẹ́rọ náà tí Ifá náà gbà tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí òrófórófó ẹ̀yà abìyẹ́ wá, àdàbà ṣuṣu ẹyẹ ìrékúre, ẹyẹ méjì ń fò lókè, wọ́n ń fò rágbá jígí. Àwọn yẹn ń fò rágbá jígí. A ò mọ bí a ò máa kọ nínú wọn. Ẹyẹ kí rèé. Adífá fún wọn níwòye olùṣọ́ṣẹ́. Ẹ̀rọ àwọn ará ìwòye olùṣọ́ṣẹ́. Àwọn ni wọ́n kó ayé rírùn bá Ifá wọn. Wọ́n wá ń ṣe gbogbo ọ̀kọ̀ọ̀kan ò yọrí. Bẹ́ẹ̀ ni eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Ọmọ èèyàn gan pàápàá ò fọhùn bí ọmọ èèyàn. Wọ́n wá gbéra. Wọ́n mú éjì ǹtẹ́ní. Wọ́n fi pọ́n ẹ̀ta ìdìbò. Ó dárùn gbàdí, wọ́n gboko aláwo lọ. Ifá gbà wá. Kí láá ṣe tọ́rọ̀ wa ó fi lójú, táá fi jẹ́ aláṣeyọrí lóde ìsálú ayé. Wọ́n dá fálẹ̀, wọ́n rí Fá méjì. Ìrosùn ìwòrì náà ní fátàárí. Àwọn babaláwo ní ẹ̀yin ará ìwòye olùṣọ́ṣẹ́, ẹ̀yin lẹ ń fi ogún jara yín. Ẹ tọ́jú Fá, ẹ ń kó ayé rírùn bá Fá yín ni. Wọ́n wá sọ fún wọn pé kí wọ́n lọ rú ẹbọ, kí wọ́n sì lọ wẹrí wọn, kí wọ́n bọrí wọn, kí wọ́n bọ Fá pẹ̀lú gbogbo ohun tá a ti kàálẹ̀ yìí. Ewúrẹ́ ni wọ́n fi bọ Fá. Wọ́n rú léku, wọ́n rú lẹ́ja, wọ́n rú ní obì, wọ́n rú ní gbogbo ohun tí Fá kàálẹ̀. Ìgbà tí wọ́n máa rúbọ tán, gbogbo ohun tí wọ́n dáwọ́lé ló wá bẹ̀rẹ̀ sí ní máa yọrí sí rere. Ayé wọn bá rójú, ọ̀nà wọn ráyè. Inú wọn dùn, ayọ̀ wọn kún. Wọ́n ní ṣe láwọn máa tún ẹbọ náà rú. Wọ́n láti tún ẹbọ rú. Wọ́n ní bẹ́bọ ẹni bá ti fín, bẹ́bọ ẹni bá ti dà, bẹ́bọ ẹni bá ti dé òde ọ̀run gbúregbúre, ṣe ni ká máa yin babaláwo, kí babaláwo máa yin Fá, kí Fá náà wá máa yin Olódùmarè. Ṣe náà ń ṣe bẹ́ẹ̀ làwọn babaláwo táwọn ń ṣẹnu rere tó ń kí Fá. Bẹ́ẹ̀ l'Ọ̀rúnmìlà ṣẹnu rere fọ́lẹ̀. Òrófórófó ẹyẹ abìyẹ́ wá, àdàbà ṣuṣu ẹyẹ ìrékúre, ẹyẹ méjì ń fò lókè, wọ́n ń fò rágbá jígí. Àwọn yẹn ń fò rágbá jígí.
a ò mọ bí a ò máa kọ nínú wọn. ẹyẹ kí ìrè dípá fún wọn níwòye olùṣọ́ṣẹ níbi tí wọ́n ti ń káyé rírùn bá kí wọn ayé wọn wá fọ́ bí igbá ó dẹ̀ gẹ̀rẹ̀jẹ bí àwọn wọ́n ní kí wọ́n kalẹ̀ ẹbọ ni kí wọ́n wá ṣe wọ́n gbẹ́ bọ́m̀bẹ̀ ni wọ́n rúbọ wọ́n gbé tutù ọ̀pẹ wọ́n tọ̀pẹ̀ ṣe náà sún àsúnkalẹ̀ ẹbọ kẹrẹkẹrẹ mọ́ra ǹjẹ́ ta ní bẹ lẹ́yìn tí ń ṣẹbọ àwọn àgbààgbà wòye àwọn rèé ń bẹ lẹ́yìn tí wọ́n ń ṣẹbọ àwọn àgbààgbà wòye. Ifá wí bẹ́ẹ̀ ó fi tì síbẹ̀. Ifá tí wọ́n ń sọ pé ta dáfà fún Ifá ní pé kélé yóò múra kó rúbọ dáadáa. Ifá ní pé àwọn kan nìtàn ti kóra wọn jọ àwọn ọ̀tá rèé tí wọ́n ń ṣe lẹ́nìní rẹ̀ pé àwọn ò bà nǹkan rẹ̀ jẹ́ ni. Ifá ní kélé yìí kó múra ṣẹbọ kó rúbọ gidigidi ń bẹ̀ ni torí wọ́n ti ṣetán láti bà gbogbo nǹkan tí ń ṣe gbogbo tí ẹni yìí tó ń ṣe wọ́n fẹ́ parun ni. Ifá wá ní pé ẹni tí a dá Ifá yìí fún kó mọ́ fi ọ̀nà ṣẹ̀ṣe rẹ̀ kó mọ́ fi ọmọ rẹ̀ o kó mọ́ sọ pé ọmọdé ni àbí obìnrin ni àbọ̀ báyìí ló ṣe jẹ́ kó mọ́ fi hàn o torí tó bá di ọjọ́ iwájú yóò jẹ àǹfààní lára ọmọ tá a wí yìí abẹ́rẹ́ rí ó ní ẹ̀rọ náà tífá náà gbà tí fi ń jẹ́ bẹ́ẹ̀ bí ìrosùn ń wòye òye làgbàlagbà ń wò bọ́mọdé ilé bá ṣubú ọmọdé ilé awowájú bàgbàlagbà bá ṣubú àwọn yẹn awẹ̀yìn wò ẹ̀yìnkùnlé ilé lọ̀tá wà ṣebínú ilé la ṣe ní gbé bàgbàlagbà bá ti lọ́rọ̀ níkùn ká máa sọ fọ́mọ ẹni ìyìn ló tọ́ fún wa. Adífá fún Ọláyínká ọmọ apènà Ìgbórè ẹ̀rí Ọláyínká yìí Ọláyínká tí Ifá ń wí òun ló jẹ́ obìnrin tí apènà Ìgbórè yìí bí ṣe wá dápènà Ìgbórè tí Ifá ń sọ yìí òun ni gbogbo ìlú wá kó àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé ìlú nǹkan orò ìlú òun ni wọ́n kó lé lọ́wọ́ pé kó máa tọ́jú ṣùgbọ́n ẹni yìí jẹ́ olóòótọ́ ènìyàn onínú kan ni so bó ṣe wá ń tọ́jú gbogbo nǹkan yìí tí gbogbo ẹ̀ ń lọ déédéé tó ń bá ti fẹ́ ṣòro yóò kó gbogbo ẹ̀ jáde ìlú òròjú ìlú òráyè eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ àṣàwọn kan ti wá wà ní kọ̀rọ̀ kan tínú wọn ò dùn wípé ọba máa ń dá bàbá yìí lọ́lá ní gbogbo ìgbà sóun nìkan ni wọ́n wá parapọ̀ pé àfi káwọn lọ jó ilé bàbá Ọláyínká ọmọ apènà Ìgbórè ife àfi káwọn lọ jó ipe àwa wo ibi tí ó tì í sí ibi tí wọ́n ti wá ẹ̀sùn wọn ẹni tí ń ṣọ́ni kólódùmarè ó máa gbà wá lọ́wọ́ ọ̀tá tí ń ṣọ́ni tá ò ṣọ́ bàbá Ọláyínká ló wá gba oko lọ lọ́jọ́ kan oko ẹ̀gàn tí ọmọ rẹ̀ Ọláyínká náà pàápàá òun náà lọ oko etílé bí àwọn ará bí wọ́n ṣe wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé nù wọ́n sọná sí gbogbo ilé ìgbà wọ́n sọná sílé tán Ọláyínká bá rí èéfín iná wọ́n ní bí pápá bá jólóko mọ̀jálá rẹ̀ níbọn lé wá wí bó ṣe rí èéfín tí ń jó ilé bàbá wọn ní jó yìí nǹkan mi ò tiẹ̀ sí lọ́kàn Ọláyínká ju gbogbo ohun ìṣẹ̀ǹbáyé tí wọ́n kó lé bàbá lọ́wọ́ bó ṣe ń bọ̀ tó sáré ó délé ó wá rí pé ìpọ́n tí bàbá òun lò ni ó wá fi bo ojú ara ẹ̀ torí bàbá ti kìlọ̀ fún pé àwọn òòṣà báyìí obìnrin kì í wò ó nǹkan báyìí obìnrin kì í wò ó ṣàfi ìpọ́n ó fi bo ojú ara rẹ̀ ó tẹ́ aṣọ lé ó bá ń kó gbogbo àwọn ìtàwí gbogbo àwọn nǹkan ìlú ó ń kó sínú aṣọ ó dì í kò fojú rí ó dì í ó gbé lọ sí oko ọ̀gẹ̀dẹ̀ ó gbé pamọ́ síbẹ̀ ìgbà tí bàbá dé bàbá bẹ̀rẹ̀ sí ní sunkún ó ń jẹun sẹ̀mọ́lẹ̀ ó ń jẹun amọ́lẹ̀ pé àfi kóun para wọn ni àfi kóun para wọn ni. wọ́n dọ́rí ọ̀dọ̀ ọba inú àwọn ọ̀tá ti ń dùn wípé ilé ọwọ́ ti bà. Ọláyínká wá sọ fún bàbá rẹ̀ pé bàbá tẹ́ ẹ bá wá rí nǹkan tẹ̀ ń wá ń kọ́ ó ní àbùṣe ti bùṣe
inú wọn dùn, òun ò ní para mọ́. Ó bá ní kí bàbá ó tẹ̀lé òun lọ. Ó bá mú bàbá dé oko ọ̀gẹ̀dẹ̀. Ìgbà tí ó mọ̀ ń bàbá dóko ọ̀gẹ̀dẹ̀, ó ní bàbá, nǹkan kan wà ńbẹ̀ tí mo dì sínú aṣọ, ẹ lọ tú tó bá jẹ́ nǹkan tẹ́ ń wá ni. Bí bàbá ó ṣe tú báyìí, gbogbo ohun tí ìlú kó fún bàbá Ọláyínká, ọmọ Àpènà Ìgbórè, òun ni ó pé pérépéré, inú rẹ̀ dùn. Ó dé ọ̀dọ̀ ọba, àwọn ọ̀tá ìwọ̀n tún jáwọ́. Wọ́n wá sọ fún bàbá Ọláyínká, wọ́n sọ fọ́ba náà, wọ́n ní kábíyèsí o, lóòótọ́ láti rí gbogbo ìntà ń wá, ṣùgbọ́n ọmọ Ọláyínká yìí òun ló lọ kónú lé. Obìnrin sì ni, obìnrin ò sì gbọ́dọ̀ fojú kan àwọn nǹkan yìí. Dandan ni ká pa Ọláyínká yìí. Ibi tí wọ́n ti ń sọ̀yún ní gbogbo àwọn obìnrin ìlú wọ́n jẹ́ àgbààgbà, inú wọn ò dùn, inú bá ń bí wọn. Wọ́n bá ní láì lè polóore ìlú. Olóore ni Ọláyínká jẹ́ fún gbogbo ìlú. Bí kábíyèsí náà ṣe ní àwọn ò lè po olóore ìlú o, àfi káwọn ó dá bàbá Ọláyínká lọ́lá. Wọ́n wá dá lọ́lá, ọba dá lọ́lá, inú àwọn ọ̀tá ò dùn. Ìjọ náà ni bàbá Ọláyínká yìí ló ṣẹ́gun ọ̀tá tó rẹ́yìn odi. Ijó ló ń jó, ayọ̀ ló ń yọ̀, ayọ̀ ló ń yọ̀, ijó ló ń jó. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn babaláwo tòun ṣẹnu rere tán kí fá, bẹ́ẹ̀ gẹ́gẹ́ l'Ọ̀rúnmìlà fẹ́ ṣẹnu rere fọ́ọ́lẹ̀. Ó ní ìrosùn ń wòye, òye làgbàlagbà ń wò kó tó fèsì ọ̀rọ̀. Bọ́mọ kékeré ilé bá ṣubú, ọmọ kékeré ilé àwo wájú. Bàgbàlagbà ilé bá ṣubú, ìyẹn a sì wẹ̀yìn wò. Ẹ̀yìnkùnlé ilé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Bàgbàlagbà bó bá ti lọ́rọ̀ níkùn, ká máa sọ fọ́mọ ẹni ìyìn ló yẹ. Ayá fún Ọláyínká ọmọ Àpènà Ìgbórè. Wọ́n ní kó kalẹ̀ ẹbọ ni kó wá ṣe. Ó gbẹ́bọ ń bẹ̀ ní orúbọ, ó gbé tutù ọ̀pẹ ó tọ̀pẹ̀, ó sún àsún kalẹ̀ ẹbọ kẹrẹkẹrẹ mọ́ra. Ǹjẹ́ ohun ìṣòro ìbámà ti parun? Ohun ìṣòro ìbámà ti parun. Bí ò bá sí t'Ọláyínká ọmọ Àpènà Ìgbórè, ohun ìṣòro ìbámà ti parun. Ọjọ́ náà ni bàbá Ọláyínká ṣẹ́gun. Táwọn ìlú wa ní pé dandan Ọláyínká ó mọ bá wọn jókòó, yóò mọ bá wọn ṣe oúnjẹ, òun yóò mọ bá wọn dáná. Èyí ni ó wá bí oyè tí a pè ní Erelú Onípọn. Ọláyínká ọmọ Àpènà Ìgbórè ni ló kọ́kọ́ jẹ Erelú Onípọn. Báyìí ni Ifá Ìrosùn Ìwòrì bó ṣe sọ. Mo ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, Ọ̀rúnmìlà bọ ìbọ ṣíṣẹ. Ògbó àtọ́ àsúrè ìwòrìwò fún ire o.